Gbajúmọ̀ òṣèrébìnrin tíátà ilẹ̀ wa tó rẹwà dáadáa ni tó tún jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Edo ṣùgbọ́n tó jẹ́ pé eré Yorùbá ló máa ń kópa nínú ẹ̀ jù. Ìyẹn Mercy Aigbe ti jáde wá sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára wípé lọ́dún mẹ́rìndínlógún sẹ́yìn, Ọlọ́run fún mi lọ́kan lára àwọn ẹ̀bùn tó dára jù láyé mi. Ìyẹn ìwọ Ọlájùwọ̀n. Rírí ẹ bó ṣe ń dàgbà nínú ọgbọ́n, inú ire, sí ọmọkùnrin tó jẹ́ lónìí jẹ́ ohun tó dùn mọ́ mi nínú. Ó dàbí àná nígbà tí mo gbé ọ dání, tí mo sì ń gbàdúrà, tí mo sì ń súre sí ayé rẹ. Lónìí, àdúrà náà ń tẹ̀síwájú. Mo dúpẹ́ fún Ọlọ́run fún olóòótọ́, ààbò àti oore-ọ̀fẹ́ tó fi fún ẹ. Inú mi dùn sí irú èèyàn tó jẹ́. Mo sì ń gbàdúrà wípé Ọlọ́run á máa darí ìgbésẹ̀ rẹ, dáàbò bo ọkàn rẹ, yóò tọ́ ẹ sọ́nà rere tó ní sí ayé rẹ. O kú ọjọ́ ìbí. O kú ọjọ́ ìbí ọdún mẹ́rìndínlógún ọmọ mi ọ̀wọ́n. Mo dúpẹ́ fún ìfẹ́, ẹ̀rín àti ìdùnnú tó mú wá sáyé mi. Báyìí ni gbajúmọ̀ òṣèrébìnrin yìí ṣe kọ́ láti kí ọmọ rẹ̀ kú ọjọ́ ìbí, ìyẹn Ọlájùwọ̀n Gentry. Ọlájùwọ̀n ni Mercy Aigbe bí fún ọkọ rẹ̀ àtijọ́, ìyẹn Gentry, kó tó di pé wọ́n pín gààrí tí tírélà gbá àárín wọn kọjá. Ní báyìí Mercy Aigbe náà ti fẹ́ gbajúmọ̀ mákẹ́tà, ìyẹn Adekas, èyí tó fa awuyewuye lórí wípé Adekas ti fẹ́yàwó tẹ́lẹ̀, tíyàwó náà sọ pé ọ̀rẹ́ òun ni Mercy Aigbe pé ó gba ọkọ òun, tí Mercy sọ pé àwọn ò kì í ṣọ̀rẹ́. Gentry náà ti padà fẹ́yàwó mi o, èyí tó ti ṣàbíyamọ fún un.